Power generation companies has firmly rejected claims by presidency sources that 2.8 trillion naira constitute a newly verified and final settlement of legacy debts owed to electricity generation companies, describing the assertion as inaccurate and misleading. In a statement titled APGC Position on Misleading Report Regarding GenCo's Debt Reconciliation issued on Monday in Abuja, the Chief Executive Officer of the association, Joy Ogaji, said that the figure did not emerge from any officially concluded reconciliation process. She urged those behind the claim to disclose the basis for their computation. Ogaji said that they reject any media report suggesting that 2.8 trillion naira represents a newly verified and final settlement of GenCo's legal debts, that the report is completely inaccurate. On Monday, however, the newsman reported that Bola Tinubu has approved the payment of 2.8 trillion naira to generation companies as the federal government's verified liability for accumulated electricity subsidies dating back to 2010. Moving on to the foreign scene, helicopter belonging to the Iranian Army's Air Force crashed on Tuesday into a fruit market in central province of Isfahan, killing 4 people, according to the state media. The official IRNA news agency said the pilot, co-pilot, and 2 fruit vendors on the ground were killed, attributing the crash to a technical malfunction. The tragedy took place in the Komeshni Shehar in Isfahan province. Sanctions hit Iranian side has suffered several air disasters in recent years, with officials complaining of difficulties acquiring spare parts to keep its aging fleet in the air. On Thursday, an Iranian fighter jet crashed, killing one of 2 pilots on board during a late-night training exercise in the western Hamadan province. In the world of entertainment, this afternoon, singer Asake-born Ahmed Olalade has been named the most streamed artist in the history of Spotify Nigeria. The recognition comes as Spotify celebrates 5 years of operations in the country and releases its list of top 5 most streamed artists. Asake leads the ranking, followed by Wizkid in second place and Sheyi Vibes in third. Burna Boy secures the 4th spot, while Davido rounds out the top 5. In addition to topping the artists chart, Asake also claims the number 1 position on the list of most streamed songs of all time on Spotify Nigeria with his track Remember. Other songs in the top 5 include Dealer by Ayo Math and Fireboy DML at number 2, Awolowo by Fido at number 3, Kese by Wizkid at number 4, and Ashake's Lonely at the top at number 5. Nigerian music also dominates Spotify Kenya's all-time most streamed songs chart, as Ashiwaju by Ruga ranks first, followed by Rush by Ira Star in second place, Bandana by Fireboy DML in third, and Ashake's Lonely at the top, securing the 5th position. Finally, in the exciting world of sports, this afternoon the Nigeria Professional Football League (NPFL) has fallen to the 91st place in the newest World League rankings published by the International Federation of Football History and Statistics (IFFHS). The drop marks a 15-place decline from its 76th position in 2024. In the 2025 assessment made, the NPFL earned 171.75 points, leaving it outside the top 90 domestic leagues globally. The fall highlights a weakening competitive standing as leagues in other parts of the world continue to improve. The IFFHS rankings are determined by clubs' performance in continental and international competition, using weighted criteria that go beyond regional tournaments. Observers link the NPFL's decline to the inconsistent performance by Nigerian teams in continental competitions, along with the growing strength of rival African leagues.
Across the continent, Egypt's top flight league maintained its position as Africa's strongest for the 6th year straight. Morocco's Botola has consistently remained among the continent's top 3 leagues since 2018, while South Africa's Premiership re-entered Africa's top 3 for the first time in over 2 decades, while Algeria and Tunisia completed the top 5 rankings. According to the Confederation of African Football (CAF) 5-year coefficient rankings, Nigeria sits 12th with 21 points. The standing secures 2 qualification spots for Nigerian clubs in each CAF inter-club competition. We've now come to the end of Newsline on Melody 100.7 FM, but before we wrap up, here is a recap of the major headlines. Tinubu urges governors to tolerate everybody and build structures. NAPTIP urges public to report child abuse in daycare centers. Genco's dump presidency's 2.8 trillion naira debt deal. On the foreign scene, we told you 4 die as Iranian army helicopter crashes in Isfahan. And in the world of sport, you just heard NPFL slips to 91st in latest IFFHS Global League ranking. Kindly join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Apampa and Bobola Egunfemi and is edited by Eyitayo Olushola. I am Mobola Badekale. Good afternoon and thank you for listening. 100.7 Melody 100.7. Àwa lára tí gbénú ọmọ alára dábírà. Ìkànnì Melody 100.7 FM. Àwa gangan lára. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ̀kaàsán, Akojopo Iroyin la mú wá sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Oladimeji lóníròyìn. Ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti rọ gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè yìí wípé kí wọ́n fi ààyè gba àwọn èèyàn ní ìpínlẹ̀ wọn. Àjọ NAPTIP rọ gbogbo èèyàn kí wọ́n fi ẹjọ́ àwọn tó bá ń bá ọmọdé hùwà kò tọ́ sùn ní àwọn ilé ẹ̀kọ́ ọmọdé. Gencos gbé ìdúnàádúrà tírílíọ̀nù 2.8 ìjọba àpapọ̀ jù sílẹ̀. Èèyàn 4 pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ọkọ̀ òfurufú àwọn ọmọ ogun Iran èyí tó já ní Isfahan. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n ṣe àmójútó àwọn nǹkan ilé àwọn èèyàn tí wọ́n rí ọwọ́ fi hàn rí lórílẹ̀‐èdè yìí. Ó ṣàlàyé pé ó ṣe pàtàkì kí wọ́n ṣe àfikún àwọn ètò ìdàgbàsókè èyí tó lè mú ìdàgbàsókè bá àwọn tó rí ń tà lórílẹ̀‐èdè yìí. Bákan náà, ó rọ̀ wọ́n pé kí wọ́n fààyè gba gbogbo èèyàn ní ìpínlẹ̀ wọn. Ààrẹ ló ń sọ̀rọ̀ yìí nígbà tó ń gba àwọn gómìnà lálejò níbi oúnjẹ ìṣínu eléyìí tí ó wáyé nílé ìjọba èyí
tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta ní ọjọ́ Ajé Monday láti ọ́fíìsì ẹni tó jẹ́ olùbádámọ̀ràn sí ààrẹ lórí ìròyìn àti ìlànà àǹtọ̀ Báyọ̀ Ọ̀nànúgà ṣe ṣàlàyé, ó ní ààrẹ ti ṣàlàyé pé irú àkókò báyìí ó ní adarí ní àǹfààní láti mọ nǹkan tí àwọn èèyàn rẹ̀ ń fẹ́. Ààrẹ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè jẹ́ ṣíṣe, pàápàá jùlọ láti rí dájú pé iṣẹ́ ọ̀hún ó ti dínkù kí wọ́n sì ró àwọn ọ̀dọ́ kí wọ́n ró wọn ní agbára. Àwọn àjọ tí wọ́n ń gbógun ti bíbá fífi èèyàn ṣe òwò kòtọ́ NAPTIP wọ́n ti ké sí gbogbo èèyàn tí wọ́n bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ wíwùwà kòtọ́ pẹ̀lú ọmọ ní àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ń gbé ọmọ sí ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n bọ́ síta láti wá sọ̀rọ̀. Èyí ló wà nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lójú òpó ayélujára X wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Àjọ ọ̀hún ni àwọn ò rí dájú pé àwọn ṣe ìwádìí lórí àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára. Èyí nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi síta, òun náà ni wọ́n ti ṣàlàyé wípé àwọn ò rí dájú wípé àwọn ṣe ìwádìí lórí àwọn ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn bí àwọn èèyàn ṣe fi ẹ̀sùn kan àwọn ilé ẹ̀kọ́ ọmọ kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n ń bá àwọn ọmọ ọ̀hún hùwà kò tọ́. Àjọ ọ̀hún ṣèlérí pé àwọn ò ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. NAPTIP rọ gbogbo èèyàn tó bá ní ẹ̀rí tó dájú tàbí tí wọ́n bá mọ àwọn èèyàn tí wọ́n bá mọ àwọn ọmọdé àbí àwọn òbí àwọn ọmọ ọ̀hún eléyìí tí wọ́n ti bá hùwà kò tọ́ ní ilé ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń gbé àwọn ọmọ sí, wípé kí wọ́n bọ́ta láti wá sọ tàbí kí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún ṣọwọ́ sí ojú òpó ayélujára àjọ ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Níbo lò ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa ta. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa ta ní wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ṣì ń tẹ̀ síwájú níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ní báyìí ìròyìn ní ẹ̀ka okòòwò. Ẹgbẹ́ ilé-iṣẹ́ tó múná wá lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jáde láti iléeṣẹ́ ààrẹ pé tírílíọ̀nù 2.8 náírà òun ni owó tí àwọn jẹ iléeṣẹ́ ọ̀hún. Ṣàpèjúwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ tí ò sì sí tó sì lè ṣini lọ́nà. Nínú àtẹ̀jáde tí wọ́n pe àkọlé rẹ̀ ní APJC tí wọ́n sọ̀rọ̀ lórí ìròyìn tí ò fẹsẹ̀ múlẹ̀ nípa iléeṣẹ́ wọn tí wọ́n sì fi ọ̀rọ̀ ọ̀hún síta ní ọjọ́ Ajé Monday nílùú Àbújá. Ẹni tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ àjọ tó ń pinná Joy Ọ̀gájì ní ọ̀rọ̀ ọ̀hún ò sí lára àwọn ohun tí àwọn jọ sọ pẹ̀lú ìjọba. Ó sì rọ àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ ọ̀hún wípé kí wọ́n wá fi ẹ̀rí wọn síta. Ọ̀gájì ní àwọn tako ìròyìn tó ní 2.8 trillion naira ní owó tí ìjọba jẹ àjọ ọ̀hún pé àwọn sì ti san. Ní ọjọ́ Ajé Monday ní ìròyìn kan jáde láti ọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Tinubu wípé ààrẹ Bọ́lá Tinubu ti buọwọ́ lù 2.8 trillion naira fún àwọn ilé-iṣẹ́ tó mú iná wá gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tí wọ́n ti ṣí sílẹ̀ láti ọdún 2010. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ọkọ̀ òfurufú tó jẹ́ ti àwọn ọmọ ológun afẹ́fẹ́ Iran ló já ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní ọjà èso kan
eléyìí tó wà ní ẹkùn Isfahan ó sì ṣekú pa èèyàn 4. Iléeṣẹ́ ìròyìn Iran ní àwọn awakọ̀ ọkọ̀ òfurufú ọ̀hún méjèèjì pẹ̀lú àwọn tí wọ́n ń ta èso méjì ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣekú pa. Ìṣẹ̀lẹ̀ láabe yìí ló wáyé ní ìlú Komesania ní Isfahan. Irú ìṣẹ̀lẹ̀ yìí òun náà sì ni wọ́n ní ó ti ń ṣẹlẹ̀ ní Iran láti nǹkan bí ọdún díẹ̀ sísìn. Ìròyìn amúlùdùn. Gbajúgbajà olórin ṣèwọ́ṣèwọ́ Ahmed Ọlọ́ládé eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àṣàkẹ́ òun náà ni wọ́n ti ṣe àfihàn wípé orin rẹ̀ òun náà ni orin eléyìí tí àwọn èèyàn gbọ́ jùlọ ní inú ìtàn Spotify lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìfihàn yìí òun náà ló wáyé bí Spotify ṣe ṣe ayẹyẹ ọdún 5 eléyìí tí wọ́n ti ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì fi orúkọ orin àwọn olórin 5 eléyìí tí wọ́n gbọ́ jù ní orí ẹ̀rọ ayélujára ọ̀hún síta. Àṣàkẹ́ òun náà mọ̀ ni ó gbégbá orókè pẹ̀lú Wizkid tó ṣe ẹnì keje tí Ṣèyí Vibes sì ṣe ẹnì kẹta, Burna Boy ṣe ẹnì kẹrin nígbàtí Davido ṣe ẹnì karùn-ún. Ní àfikún òun náà ni àwọn orin Àṣàkẹ́ eléyìí tí ó léwájú jùlọ ní ojú òpó Spotify òun náà ni àti rí Remember. Wọ́n ní àwọn orin rẹ̀ míì eléyìí tí ó pé mọ́kó tó wà nínú ìròyìn tàmúwá lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu rọ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n fi ààyè gba àwọn èèyàn kí wọ́n sì ṣètò ìdàgbàsókè fún àwọn tó rí ń tà ní tìbútò orílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NAPTIP rọ gbogbo èèyàn kí wọ́n fi ẹjọ́ àwọn ẹni tó bá ń bá ọmọdé hùwà kò tọ́ sùn ní àwọn ilé ẹ̀kọ́ ọmọdé. Jẹ́ńkòs gbé ìdúnàádúrà ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tó tírílíọ̀nù 2.8 náírà wọ́n gbé jù sílẹ̀. Èèyàn 4 ló pàdánù ẹ̀mí wọn bí ọkọ̀ òfurufú àwọn ọmọ ogun Iran ṣe já ní Isfahan. Àkójọpọ̀ ìròyìn kò ní jù báyìí lọ níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @Melody 100.7 FM Ìbàdàn. Kúdírát Hakeem Àpáńpá àti Bọ̀bọ́lá Eégúnfẹ́mi ló ṣàkójọpọ̀ ìròyìn yìí. Èyítáyọ̀ Olúṣọlá lolóòtú ìròyìn. Olabisi Oladimeji ló mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Àwa làrà tí gbénú ọmọ alára dábírà. Ìkànnì Melody 100.7 FM àwa gangan lára. Níbo ló ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ò ní. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa ta. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa ta ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bòdè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Ẹ̀túyáyá ẹ wá jàre Ọlọ́run sàmójú kórè dé gbogbo ènìyàn ló máa sọ̀rọ̀ ẹ̀rí o. Lórí òkè òkú àṣejìrẹ́ ńbàdàn lọ́jọ́ Thursday 26, Friday 27 àti Saturday 28 February 2026. Ẹ̀mí Ọlọ́run yóò rìnrìn agbára pa iná ogun lára gbogbo èèyàn. Cross over and òru àṣírí February edition. Àkòrí tí Ọlọ́run fún wòlíì àsọ̀rọ̀ṣẹ́. Professor Adébáyọ̀ Òjò Authority. Bàbá wòlíì orí òkè òkú. God of answers. Ọlọ́run ọ̀gá ń tó àkókò afẹ́ kírètì gbogbo fáìlì ẹ̀mí àdúrà rẹ̀. Kí wọ́n náà lè kọrin tuntun. Káyọ̀ bọ̀ gbégbá ọ̀pẹ́. Kájọ
akọ ìtàn rere ó torí rẹ̀ bẹ̀rẹ̀ nínú ìran láàrin ọjọ́ mẹ́ta lọ́jọ́ Thursday 26 Friday 27 àti Saturday 28 February 2026 látàgọ́ mẹ́sàn-án òwúrọ̀ tá a bá ti wọnú àdúrà ọ̀sán tóru ní iṣẹ́ agbára ó fi máa ṣe ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ló ń bọ̀ bí Prọfẹ̀sà Adébáyọ̀ Òjó Authority bàbá wòlíì orí òkè ògùn ẹni tá a fi ọ̀rọ̀ rán fún ìtúsílẹ̀ àwọn olè yóò ti máa súre tí ìyanu yóò máa ṣẹlẹ̀ láti Ìbàdàn tó bá jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun aṣèjìrẹ́ ni ẹ máa bọ̀ àdójúkọ kòkàkòlà lórí òkè ògùn wa àkókò ẹ̀rí rẹ̀ rèé ó já lórí òkè. So far, Prophet, I can tell you that your station has grown. It has resonated and it has earned relevance. Of course, if it has not done that, I would come. You see, I'm a very simple man. But if you call me to a place that will mess up my image, because it's taking me a long time to be able to build it, I would come. But because your station has established a trust with the others, of which I'm one, that's why I'm here. Àwa lára tí gbénú ọmọ alára dábírà. Ìkànnì Melody 100.7 FM àwa gangan lára. Àwọn ọmọ màmá Munirat Mororo rántí apáńpá ni wọ́n ṣe onígbọ̀wọ́. Àlùjànnà onídẹ̀ra lérè jẹ fún wọn. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله Àwọn ọmọ màmá Munirat Mororo rántí apáńpá ni wọ́n ṣe onígbọ̀wọ́ ìrun pípé tẹ́ ṣẹ̀gbọ́tọ̀ yìí ní ìrántí màmá wọn.